segbe no e ma bonagi lai ezeno ragboma o elele agua o obele rafozi gone o eina ga imia o pano wakiani nuoyoge o ezeno ragboma o elele agua o when agboma na nuoyoge o obiye no ragboma o elele ago begbe when wakiani nuoyoge o ezeno ragboma o elele agua when agboma na o nuoyoge o obiye no ragboma o elele ago begbe nige o neni lage o wogizi no we na pege o e magmono o e woye o oyoge nu kia o oyo e magmona je o So pé ọmọ ìwé ìwé pé bí sí wọn pa mọ ẹ ọmọ kí ó ló ṣe ẹ tún lè kùnà mẹ́mẹ́ wù wẹ́wẹ́wẹ́ ìwòrì ìwé o ọmọ náà mo ṣẹlẹ̀ o ẹ ọmọ wọn tàbí lẹ́nu tó lọ ẹ. Búyáwó wáwé wọn. Kí màá bẹ́ẹ̀ ọkọ̀ mi ní adé màá bá a sí. Ẹ̀hùn. Ìyẹn lọ, orí ọmọ lọ. Owó ni ó ní ní Yorùbá nù. Wọ́n yóò wọ̀n ní ẹ̀hùn yìí à. Ẹ̀hùn náà wẹ̀ ṣe. Ẹ̀hùn. Wọ́n bẹ́ẹ̀ nọ ṣubú. Bẹ́ẹ̀ wo náà, nọ́ka ẹ̀hùn. Sọ pé wọ́n wọ̀n ẹ̀ nìyà. Wọ́n wọ̀n ẹ̀. When I want to wire your sena, who have a lilia, who more do only by my life, but them. Girls, check one. You will more of a bar. Oh, it's my father. Kino bana ebi ore bawe we wa e ogwede gbota imami ela ye we ga e no pebo Kino bana ebi ore bawe we ga e ogwede gbota imami ela ye we ga no pebo wiro alo so wa ise Kino bana ebi ore bawe we ga e Ogwede gbota imami ela ye we ga no pebo Ukina bana eri ore ba we ga Ogwede gbota imami ela ye we ga no pebo Ewuloko tu ebe emodo Ewuloko tu ebe emodo Ewuloko tu ebe emodo Ewuloko tu ebe emodo Olato So abanupo lórí eyato ato olato eto ebanupo lórí eyato ato olato ekinu banupo lórí eyato ato olato ibienu banupo lórí eyato ato Ese wi banu po lórí eyato.
Ato. Olato. Ato. Owó mẹ́fà nùpọ̀ lórí èyàtò. Ato. Olato. Ato. Olato. Bí máa ra àwọn ẹ̀. Bí ẹ̀ náà mi rẹ̀. Ìtura. Kàdá ló jà. Gbé. Wọ́n lọ òwe. Fẹ́ ṣe bí ààrẹ mi náà kí. Não. Corre. O vier. Vai vir com vai. Ó na vier. O ele boa. Ouvi me. Vive. O sono. Hã? Vive lá. Vie. Ei, vie. Vamos ver a guerra. É o nível em alto e a wanda e a mami a lele ko. Ní àwọ̀ sono. Eu não gbọ́dọ̀ isi. Uwa, òun no gbọ́dọ̀ o. Uwa, agwa, òun no gbọ́dọ̀. Vive. Ei, vie. Òun no gbọ́dọ̀. Wọ́n gi we mi we. Dege ugwe aheme. Wozega aheme vive. Iwe me we kakabo. Wozega five ndi gwerie. Ha? Wozege ogie la hime gbere. Wake ya òun no gbọ́dọ̀ e. Ha? Evie, age ma. Di awon nu ge gbin yan ku do agun me ku dere ona. Do agun me ku, me wa me ge nu we. Igwa me even na be ni amu me ni amu na. Even when na be. Mo bi me. Ge ma me ni to ka ma o. Ge ma me bi me. Ọmọ no ge, ọmọ ne gbe ro wa. Oh, ini gimana? Itu kamu. Toyo. Ya tu kakpa mawe. Okana. Ona de zemwe. Okpe apa eki woko pa. Ni amami omo bie. Pe ni awon igbe. Mami. Mo ti ewe. Rude ote ogo tun ni no rokmeze. Na we do ta mo tun no dion. Mu ka ma we oto ni wo ni maya mu gbo. Ha. Ruda oto ni wa roto wa reva merio. Kile ne mata. Oto ni na ifiese. O bue pe yin ne. Ya gwegwan. Ya ka ma runda yen se de ogwe yin ma mu gbo so do. Ra to no re ode zolubori. Ija. Eva no wa no wa kopmeze ni ka. Ya ta ma e mo ma mu meru da no ro disi o kan we den ma lo e fa ma iwe. Obegiro na wa pe na wa ya mu gbo se ni ni a. Wa re mi o ko yoba. We agere na o ya anwa e. Uda pe na ya mu gbo se. E ma ta ta na. Ya gwegwan. Are do bo me we yan gi o me. Ma mi aka ma. Ko we ni ya mo. Nami. Gwa ka mai. Una vedo bota ba mama na kue. Ah? Una lo arere no ma o ma zeyo. U Luizao. Ha. No be no 20G. E bo gwa larere. Di no so Izao re na. Iwi ga gwegwan, ma e so Izao. We gi me gwegwan no ka ma yin. Yin o got yin o tenwe seri o we. E ma ka, e me ko na ma ka. Da ma ya tamai we
ìhìn lóòótọ́ ni ẹ gẹ́gẹ́ owó ni ìyá mú nílò ẹ tí aya mú gbó kankan. ní ká máa wẹ̀ ọ̀tún ẹni ọ̀rọ̀ ẹgbó tí gbé ọ̀ tí kà bá wí yẹn kú ẹ kéré wọ́wọ́ ká ní dáre ná. ẹ tí kà máa rí yẹn pé o tẹ́rì mẹ́ ẹ rí ni rí mẹ́ bí yẹn ẹ rí ọbí mẹ́. ègbé ìwẹ̀ mẹ́ ha. ìyá àgọ̀ẹ̀gùn gùn ẹgbẹ̀gùn náà. làgẹ̀ o wékẹ́ra anẹ̀kọ́ ẹ̀ anẹ̀kọ́ wẹ́. Ọ̀làwà. Kàkà bọ́ ọwọ́. Ọ̀nà tó gíní mà tó gíní àgbọ̀yà fẹ́fẹ́. Iye nìdí. Ṣé ṣàwọ́ ṣe? Kẹ́ ìwà kà máa wẹ̀. Ìgbà wa kà máa ń wẹ̀ máa lè wẹ̀ ẹ̀rọ kí a gbà ọ̀hún. Kàkà bọ́. Rúdà àwa rẹ̀ àkó ọ̀wọ̀ àrí ọ̀rẹ́ níwà lè gbèlú wẹ̀. Máa lè wẹ̀ ọ̀kí àkó ọ̀hún ọ̀dọ́ náà. Yé ẹ wò lọ́ọ́ màá wẹ̀ gbà ṣe. Ilé ìwé àmì ẹ̀wẹ̀ náà ó lè dùn àmì ẹ̀wẹ̀ ó yẹ bá lè lè rí ayé wa. Ẹ yé mi màrí kọ pa. Kọ́yè iṣẹ́ ti gbọ̀ngàn ṣàwẹ́ ṣe. Nǹkan àbàbọ̀yà. Àbàbọ̀yà. Ilé àgbọ̀yà kò mẹ́wọ̀n àwọn tí èmi nínú àlàbà lápò ọgbẹ́ gíga àgbọ̀yà kò mẹ́wọ̀n wà ní. Iṣẹ́
Ije. Ije wa bu wa ije. Iya ya gba menya wa ni. Beje pa wari papa na gba fa oko e. Na we do tu ma we. Imayo ejo. Mama bi iwe ejo, marry set iwe ejo. Wesi, wana ma. Iye, ibi ru ba ri lesi na ya marry do wa ni. Ni ya so wa. Na waje na. Ofin agbalita gbo. Ati so bi fa so ni ka o. Òfin àwa wálé dàgbò nàìjíríà ọ̀rẹ́ yàrá ọ̀rẹ́ òkú náà lórí wa ló bọ̀ wí nàìjíríà ẹ̀gbọ́n mi gbọ́ àlejò rẹ̀ kámú ká la ìgbẹ́dọ́gba ọmọ òwe àdóòdọ́ tàmẹ́ ìyẹ́gì àgbà ìdọ́gba tó yà bí wọn. Nami. Suene. Ni ya mwa watasi. Ni mawero. Awe ukani no ko bia ni no hate beri e hun. Go be je gbeji. Iyo wo bu egun aba mi han. Ogi sie na re. Àwọn mena ga se me ya go ge o. E so e. Bi aseti ava bi wa o. Gbomo. E gbe no. Ebi ni sun oti wo. Wo ri si won re na wo ri si wa la so iwo egbe na. Le ba e. Agbo ma hu ga si won. Nami. Bibi oda o mere. Nami. Oge so enagi ma? Mwana gwalo kiri no wo ti ande mo. Mama mi egwe kodo no ri so bomu. Ogwa mi o. No ya we wa kan me tuti na je na he. Ohun no ko mo so le ga wa. Afia ma fi me. Ima gie na me. We ja we ma gie nu we je na. Ei meme. Ima gie ba se ma gie ba. Every pure mo mo ho. Wọ́n ẹ̀rẹ̀ tèmi. We to bu we ari kaka na me mo na gie. Ijo. Edeni uwe ya we bi ni wa mu jo mo hun. Ijo. Okporo wu no fe no nyagwa. Unwi ye no kporo ya gwa lo. Me be ye ni ogi me gwa lo bo. Joni se we won se. On se. Magmogi e mama
segbe no e mo bonari le yo eze no la gboma o elele agua o obele ga fozi gone o eina ga inya o pano akiani nu oyoge o eze no la gboma o elele agua o when agboma na nu oyoge o obiye no la gboma o elele ago begbe when no wakiani nu oyoge o eze no ga gboma o elele agua when agboma na o nu oyoge o obiye no la gboma o elele ago begbe ọbụ igwe oriri igwe ọbụ na-enya ọbụ gụegwa Papa, ele não já me viu. É ouvi. Ela tá ué, ninguém ari aí. O que você quer que já do que homem ali? Ei! É a vir no bano isso no verioni. É na wini bu ade baba no la wo. Do a meti gun me na ujo na na mi ewe. Amagi mi egbo e. Oku. Enyo para na ya ujo yi. Ga enyo gbeke. Oru e. Eni ya no sunu na. O maka abore ne wata lo. We ga se ti to dun e. Me le na ya sun. Eruga yo. Eri ayo wa odo kura. Iga gwegwe iri ayo wa odo. Ge wa o. Agugun. Eruga yo. O ga ri o wa. Wa ri o wa. Ya tama e. Eno sunu. You know tama. Kuma tama. You say to me anything. Yeah. Dakian. Ya you know tama wa. Tama. Oh, wọ́n wà gbọ́ ọmọ. Ẹ jẹ́ tama gan. Abo igwe oriri igwe ọbụ na-enya abo oriri igwe ọbụ na-enya abo oriri igwe ọbụ na-enya abo Papa. Você. E viega e vie. Bosu na vie bue. Papa. Ona miewe ikpia ya ni ri owo mewi yanri me yowa zeba me. Eya wa wulo. Baba ono gbodo mehin a. Abo si me ya ge mehin abo e. No gbodo. Abo si we ni oni ti won ma ni. O tuni ya ni ka gbo won. Eni ma ni gbo. O keke. Ni na ya ko. Merci. Wa do re ni. Mo gbe. Do pe are. We lórí òwe àríwèé lórí ọ̀run gbogbo ẹni tí ẹran pè á lọ ṣùgbọ́n máa gbé ènìyàn gbogbo ìkẹ́ mídíà. Baba gwalenu ahụ yọ agbọn igi emewo papa gwalenu ahụ mana gwalenu ahụ igbegbe mewa
Ya gbegbe mewa. Baba. Where? Ti do we lo ni. Dan lo mi, we wo mo ni kaka bo we ni. Emi no tiny, emi bi ti gbe ni lo ni da. Osanu dazi. Owo ma ka ki no ma ga di gbegbe wa. Omo no we gbe we lori abegedegbe no mo da osanu dazi. Wọ́n díẹ̀ náà rí àbí ìwà àgbẹ̀ ọ̀ ní ìgbìyàn àgbẹ̀ wẹ̀ náà rí àkékèké ọ̀hún àgbègbè ní mọ́sẹ̀ ní àgbẹ̀ ọ̀rí ẹ̀ ẹ̀yìn ní olùkú ogun yẹrẹ nù mọ́ ní àgbàlọ̀ tèmi ọ̀sùnmù ní àfiwèrè oge nuna kàbáwẹ̀ ńlá dígbègbè wẹ̀ wá ẹgbẹ̀wẹ̀gbẹ̀ ìgbẹ́ ìlú lọ́wọ́ ẹ̀yà ẹgbẹ̀gbẹ̀ ọmọ akẹ́kẹ́ ni wọ́n mi gbé kọ́ ìlú lọ́wọ́ awa o salobua o gbuyo ma keke no ma to bo edigbegbe wa sakaro salobua ebe no kwa kan je odo eita wa ya gwalo toy mo Mama tu baby go wese o we gbe tawo agbegbo awe do we ebegbe Keke ya uwe be so re ya si o wa ya wa so mo ya wa keke e ko yo yo ra me si ya baba ire e to gbe agege mi owi odun we wo go wa o ma ira ikoro o ga ira me ti we ya wa no Wato. Domo. Iri ebe nu. Ewu. No wa wo gbe kinya. No wa wo. Benu re na iri ebe nu. Jowe abere. Ma wasi. Laho. Emi ni le ba. O wa emi no wa kan. Igi o wa mi. Obi mege omo. Ipe akopia. No re wi ke ari. Ọwọ́ adìyútọ̀ ọ̀wọ̀ ẹ̀wẹ̀ ẹ̀wùgìfà ọ̀yàdé ènìyàn sùnú ìmá ẹ̀ àìrèdòwò tọ̀ ìgbàlùtọ̀ ẹ̀. Ẹ dògbò ẹ̀ ìwà àzìngbé nínú gun àpòkẹ́ èmi ya fẹ́fẹ́fẹ́ mẹ́míọ̀ ẹ̀nẹ̀ ìmíọ̀ ẹ̀nẹ̀ sí ṣùgbọ́n èso pẹ́rọ ọ̀nù kí á mú wọn bọ́ zọ́ lárí òwà bu ọwọ́ kan ya náà ta ọwọ́ kan èmi ya fẹ́fẹ́fẹ́ ẹgbẹ́ àná sí ẹ̀ yìí ọwọ́ kí mẹ́ bọ̀ kan àrí òwà ya náà ta ọwọ́ kí mẹ́ ọwọ́ kún gbẹ̀ ọ̀gá sí ẹ̀ ogun ẹ̀ lọ́wọ́ kan àrí òwà. ènìyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rọ ní ìyá náà kàn ó ta ọwọ́ àfọ̀ ọmọ wẹ́sì. Mo ta ẹ aseke ọpa náà bu ẹ ọ ta ẹ ọkà sí ogun ẹ ìwà kẹ́ni ọmọ wẹ́sì ìwà kẹ́ni lẹ́ni rírí ibì ìyá ẹ ìyá rí ogun ẹ ọkà sí ogun ẹ ọkà sí ogun ẹ. ọgbọgbẹ èmi wẹ́rùn wọ́n bọ̀ wẹ́rùn àgbà lọ. Onye mi, ọ ni aje na. Ya ka ya si mi mo re ni are ya kwekwa. Ya kwekwa na. Ya kwekwa. Jẹ́wọ̀n. Ya kwekwa. Wá bí ẹ̀ náà. Agbolabure o, agbolabure o, agbolabure o, agbolabure o, agbolabure o,
What's the novel there? Hey, Ovia Mimi Nekere. Ona wa mi meveni me wazo sena. We we me. Na afia wa kubie. O ma ekwe yo e. Na se me aye. Ekwe yo e. Ubate. Na se me aye bo. Eh? Ka e. Baba. Ni ami. Ona e o. Agua o obelega fozigone o einaga inya o ano akiani nuoyoge o ezenoga kuma o elele agua o wena gbomana nuoyoge o obiye noga kuma o elele agobe